ẹ kú ojúmọ́ ní gbogbo tọwọ́jà ìkànnì amóhùnmáwòrán Dígí Naija TV ṣe bẹ́ẹ̀ tó dé lórílẹ̀‐èdè wa Nàìjíríà káàkiri ilẹ̀ káàárọ̀ oòjíire gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ṣe mọ̀ pé aláǹfààní àti mọ̀ lọ káàkiri láti lọ́ọ́ mú wa fún yín bó ṣe ń gbóná fẹ̀lì agboolé fújì náà ni mo ṣe bẹ́ẹ̀ ni mo wà báyìí tá ò ti mọ ọmọ wa fún yín níbi tí àwọn olólùfẹ́ King Dr. Saheed Òṣùpá tí wọ́n ti ní kó mẹ́nuba ọ̀rọ̀ mátà tó wà láàrin òun àti Taye Currency látàrí bó ti ṣe bí wọ́n pé ẹ̀yin boys orin wo lẹ̀ tún fẹ́ kí n kọ o lẹ́yìn tí wọ́n sì sọ pé ẹ kọrin nípa kọ̀líìgì mi òun náà sì fi léde pé ó ní kò síyàn mọ́ o àbúrò mi ni ẹ wo ìròyìn báyìí kò tá mọ́júbà ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ẹ jẹ́ ká jọ wò fọ́nrán ọ̀hún. Ọ̀bọ̀n tó ti ló di Messi tó fàdí Ronaldo. Ó ti mọ dáàbì ọ̀bọ̀n oníjú kó rà lọ. Rọ̀sísìkì nínú olórin òlèdè bá wọn. Àǹfààní nínú olórin ẹ̀fẹ́ ni. Ó ń bẹ́ sórí kù. Kọ́tọ́ di pé ọlọ́pàá sábẹ́ bí wa láti nílò ìrọ̀lẹ́ tó ti kọ́ lápáta. Ó pa lórí. Òṣèlú kò rò gbà wá mọ́. Ojú kalẹ̀ bá lọ gbà wá o. Òṣèlú kò rò gbà wá mọ́. Ojú kalẹ̀ bá lọ gbà wá o. Ìgbà kan bàrà àbàsílẹ̀. Ìgbà kan ti wá bàrà àbàsílẹ̀. Ìgbà kan yẹ bá wà lọ́dọ̀ o. Ìgbà tí ṣe kẹrẹ ní ń dún. Ìgbà tí ṣe kẹrẹ ní ń dún. Gbogbo ti kó ra dùdú o. Bàbá mi lọ rọ́ọ̀là lójú o. Bàbá mi lọ rọ́ọ̀là lójú. Kọjá kí lù mí lè yà wò ó. Àmọ̀yẹ báyìí sọ yìí tó ń jí ìdásíkò. Àmọ̀yẹ ìsọ tó ti gbé kiri ń gbà kan. Bàbá kan mo wá kú oṣù. Ìyá tó fẹ́ òbẹ́yà bá ṣe jù yẹn lọ. Ìfọ́ ìsìlẹ̀ fẹ́ bí ẹ mọ́. Kò sí ẹ̀gbọ́n àbúrò mi ni kò sí ẹ̀gbọ́n. Àbúrò mi ni wọ́n ti fún mi. Ìgbà bàbá ló dára yẹn. Ogun la yá. Ọjọ́ kan ní ìdúró. Ẹgbẹ́jà lọ́bẹ̀ fún ẹgbẹ́jà. Ṣùgbọ́n sí ilé iṣẹ́ rẹ̀ ṣòbí kẹ má yà ṣòbí kẹ má yà ìyẹn di yàbá yàbá yà káàsì kẹfà wá ti rí èmi bàbá yìí. Ẹjẹ́ tù torí pé owó rẹ̀ wà ṣe. Èsì ni bàbá ọmọ líle. Ọba àbáwọ̀ wòlé. Ẹ káàbọ̀ padà gbàgbós làgbèlé fújì òun náà lè ṣe bẹ́ẹ̀ lẹ ti gbọ́yìn ànìmọ́ rí jù báyìí lọ ìkànnì Dígí Naija TV àwa ní tiyín ní tòótọ́ ẹ ṣe fún yóò àti wíwọ́ tí ẹ̀ ń gbọ́ wa ìyà tó bá kọ sí yín ẹ má gbàgbé láti bá a fi sọ sí abala àríwú sí ìyẹn comment section kẹbà láìkẹsì bá a ṣe ẹ̀kẹ́ fi sọ sáwọn olólùfẹ́ yín jákèjádò Nàìjíríà a ó tún mọ bá yín pàdé lọ́jọ́ mi nígbà mi lórí ìkànnì kan náà à ń dágbére báyìí fún yín pé ó dàbọ̀.